afeka lo mo pe opo esin islam marun ni awon origun to gbe esin islam duro origun marun na ni alakoko ohun na ni pe ki a jeri wi pe ko si olorun oba mi to leto pe ka jo si fun ayafi olorun oba allah ati pe anabi wa muhammad sallallahu alaihi wasallam eru olorun oba ni ojise re si ni pelu alakoko ni yen elekeji ohun na ni pe ki a gbe irun duro ki a ma gbe irun duro irun wakati mara irun wa ki a ma ki eleketa ohun na ni pe ki a ma yan saka ninu owo wa elekerin ohun na ni pe ki a ma gba awe ramadan ti asiko osu ramadan na ba wole elekarun ohun na ni pe ki a se hajj ohun na ni lilo si ile oluwa ti nbe ni makka ti nse mashlashi Baitullah al-Haram fun eni ti o ba lagbara lati lo sibe opo islam mara run na ni